ask him for invitation. Ask for the invitation. If I go by secondary school, out of town, leave it up, I say for the invitation. What did you graduate? Okay, if I go for your status, that was a new father. Okay, so I go for the invitation. In this case, you can say, Somebody who go well, you don't complain. Never go there or continue in the other. Never go to the little issue. We show we know what to be open. We do not to be open. We are to be open. We are not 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 to be open. Nípa àwọn tó ti ìyá ọmọ nípa tó tó pé ní ẹ̀fọ́ pé ní ìwà ìsàtọ̀ àti wọ́n tí wọ́n máa pè sí ní gọ́dà bẹ́ẹ̀ ni rírì yìí wà láàrin ìgbà tó kó pé ìgbé ìgbésẹ̀ yẹn ó wà láàrin ìgbà ilé ẹ̀ ìgbà ìkọ́kọ́ ìgbà táàfin ìgbà kejì ìgbà kọ́kọ́ Àwọn tí mo pè wé àwọn ìṣísí àti ìgbésẹ̀ ìrìnàjò ayé. Bó bá ń ṣe ìmọ̀, ó yẹ kó ní káàkiri owó ilé. Ìdé ní ilé, orúkọ olùfẹ́ fúnra mi, kí la máa pè mí, báwo ló ti máa rí ní ìròyìn sí. Ẹ̀kọ́ ta yọ lédè, ó sọ̀rọ̀ sọ̀rọ̀. Ní ọ̀dọ̀ púpọ̀ ẹ̀ bábi ẹsẹ̀ ọ̀dà lórí ẹsẹ̀ ọ̀fẹ́. A sì ní ìwé náà bá wa ní fẹ́ ìgbà. Ẹsẹ̀ wo ló yọ? Ẹsẹ̀ kẹfà. Ó sì ní ìwé náà tọ ọba ẹgbẹ́ ìgbà. Ìfẹ́. Wípé. Ìjẹ́rí sísìn. Ìjẹ́rí sísìn. Nígbàtí ìwé yìí bá jẹ́ ọ̀dọ̀. Bí ìwé yìí bá jẹ́ ọ̀dọ̀ rẹ̀. Kíyèsí. Kíyèsí. Ìránṣẹ́ mi ti wo ní ìwọ tí ò lè owó sàn kúrò nínú ètè rẹ̀. Mo fẹ́ kó owó sàn kúrò ẹ̀tẹ̀ ẹ̀kọ́ mi ẹ̀sẹ̀ kan. Ẹsẹ̀ kéde ló lọ ẹ̀sẹ̀ kẹfà. Ẹgbẹ́ ti ṣe ìṣẹ̀lẹ̀ pé a mọ̀ fún un. Ṣé kí o ti pé? Bàdákà ti wúra ẹ̀mí kò ní. Ṣùgbọ́n tí mo ní. Ní o fún ọ, ní o fún ọ, ṣé kí sí lára ẹ̀sìn bí ẹni tí o sì máa kó sí. A lè ní ọ̀rọ̀ ìgbàlódé. Bí a bá ta ẹ̀kọ́ náà ní ọ̀nà méje, ìdí ní àwọn ẹ̀kọ́ méje ní sọ nípa lílo ohun tó rí. Bàbá yìí ò ta ló sọ̀rọ̀ ẹ̀. Ẹ má bí wọ́n mọ̀ ní. Ẹ̀kọ́ tètè. Ó sọ̀rọ̀ nípa lílo ohun tó rí. Alleluia. Èyí ọba kan kọ̀wé sí ọba ke. Ìwọ. Mo ti gbọ́ wípé òun ló máa lé ẹ̀rù. Yóò kó ṣe lè sọ fọ́mọ mi. Pété ìwé. Èyí tí mo wá ọkùnrin yìí èyí ò ní. Ṣùgbọ́n tí èmi ní lè máa fọ́. Ọ̀pọ̀ wa ni ọlọ́run fún nìkan púpọ̀. Mo ní. Alleluia. Ìwọ náà ní ìtàn púpọ̀, ó wà ní kíníìsì olóṣìṣì, ó ní ọgbọ́n láti kà. Ọ̀pọ̀ náà ní ọgbọ́n láti ṣe ìkọ̀kọ̀. Ìwọ tó mọ̀ pé dáadáa, ó ẹ̀mí àtọ́rán tí wà fún ẹ, ó fóun tó rọ́ wà lọ sí ẹ̀. Ó ti ní ìkọ̀kọ̀ tó fẹ́ lò. Ẹlòmíì, ohunkóhun tó rí. Ó lè tún ṣe ẹ̀rọ ọmọ wà tó bá wò kọ́kọ́ báyìí. Mo wọ ọkùnrin yẹn bó ṣe
Olúwa lè pé pákòlùjọ pàtí ṣe kéde Israẹli. Nígbà táwọn àdúgbò máa tọ̀, a kó pákòlùjọ ìgbà yẹn lọ sọ́dọ̀ tó àti ìlú ìjọba tó kù yìí. A kó pákòlùjọ abẹ́ ìsìnkú ọmọ ìlú. Adé máa ṣe ẹ̀sìn lọ. Àdúrà ti ń gbà, àlèlúyà. Ohun tó ní ìwádìí ọgbọ́n ẹ̀rọ̀dì ó ní ojú ìran láti rí a báyìí ló yẹ kí kiri ìrìnà. Ẹ̀rọ̀dì ó ní etí láti gbọ́ràn látọ̀dọ̀ jọ. Ó sì lọ. Ǹjẹ́ kí ló ti ń tó ní ìyẹn kí ló fi ń ṣe? Ẹlòmíì ní àwọn òbí tí wọ́n mọ̀ yíyọ púpọ̀ ṣùgbọ́n mo fẹ́ràn láti máa ṣeré. Kò kọ́ ìyọ tó ní lọ́wọ́ òbí ẹ̀. Ohun tó ní kò ní. Ọmọdé fi ẹ sọ pé ìbáṣe pé olú àmì ọba lọ́kọ́ olú àmì lọ sọ́dọ̀ onídùú àmì lẹ́yìn. Àbá ti kú lára dá. Ọba sọ lé ti ọba ọba pọ̀ ṣe. Ọba Ìzẹ̀lù. Ǹkan kan wà lọ́wọ́ ẹ̀. Mo ń rán ní ìsí ẹ̀. Bí ọba ò sọ lórí ìjà. Ọba ẹ̀ fi ìgbòho yé ní lọ́tọ̀. Kí ló ṣe ọba tó ìjà? Ṣé mi ń ṣe ọ̀dọ́? Kò ní lọ́dọ́ kó tí ọlọ́run. Àwọn tí ọlọ́run fẹ́ lọ́ọ̀ ló ń gbà. Ẹnu ní ìlú wa máa ṣe tó pè é. Ó mà tó àgbà ní kékeré. Mo ti ẹ̀ gbàgbà ojú afẹ́ tí wọ́n lè rí ṣe. Jẹ́kí á lè lo ọlọ́run wá sí ìdá. Ọlọ́run jẹ́ kí n kákọ̀ yìí. Èyí wá kákọ̀ yìí. Ọlọ́run wá sí ìdá. Ṣùgbọ́n kò sí bẹ̀. Láti jọ pé kò sí owó. Ó jọ sẹ̀ mọ́lẹ̀. Àdúrà tó yẹ kó wà kò wá. Ohun tó ní nílò kí ọdún ilé tuntun. Gbogbo agbọ́dọ̀ lọ́wọ́ kí la ní láti lò. Ìwé jọ́ọ̀lù oríkẹ́ ìkẹta John Baptist sọ ẹsẹ̀ kẹta dé ẹsẹ̀ kẹta dé lọ́pọ̀ 27. Mo wí pé Ràbúdá ó sì wí pé èmi ọ̀pọ̀ ìkọ̀kọ̀ wà bí kò ṣe pé a fi fún pápá tó máa ro nǹkan mi kí la ń fún ẹ látọ̀dọ̀ lọ. Ó mọ̀ láti kọrin olùdíje kọrin kàkà tó kọrin tó bá kọrin ayé wà á kọrin gbogbo iṣẹ́ wọ̀nyí. Àwọn orí ìjọ orí ẹni tí ó ń sọ ọjọ́ tàbí ìbọ̀ ẹ̀pọ̀ tó ń bẹ́ẹ̀ ìwọ́ fún ara ẹ̀mí kan wà nínú ẹ tó ń dá òun ní pọ̀. Ṣùgbọ́n òjò kò rí kò lòun tó ní ọ̀rọ̀ ẹ̀mí sọ fún ọjọ́ tó ń bì wá ni pé gbogbo ẹni tó fẹ́ bèrè ní ẹ̀rọ tó yìí á kọ́ láti lo ohun tó ní. Nígbà tó mú jáàsì sọ̀rọ̀, jáàsì ló ó bẹ̀ ó fún aṣọ rẹ̀ èyí ṣàwùjẹ. Èrè tí mo fẹ́ jẹ́ kò sí ní gbogbo ètò tó dájú, kìí ṣe ìrówó bí kò ṣe ó tí mo fẹ́ òkè tí ó tún bá owó pọ̀ mí já. Ẹni tó máa lókìtì lọ́dún yóò lo ohun tó ní. Ọmọ kékeré ní ọlọ́run lè fẹ́ polówó pẹ̀lú àkèjáde ayé. Ó lè yẹ ohun kékeré kan ló máa bọ̀. À á sì di orin ẹja yìí. Gbogbo ayé àbẹ̀sí kan ló bá lò lórí. Ọtí mú òkìkí dání fún àwọn tó mọ́ àwọn tí wọ́n máa lo ohun tí wọ́n ní. Bí wọ́n bá pọ̀ láti lò ó, wọ́n á máa bá ohun tí ò sọ lò jà. Wàá máa wọ́n tí ò sọ òfin. Ṣé mo gbọ́ ohun tí mo sọ?
ni ẹni ni o tó ní ọ̀tọ̀ ìwọ tó wá ọ̀tọ̀ ìwọ kò kọ́ ṣe kó sí òkò ẹ̀ dèjì ìwọ ọkùnrin kọ ọ̀tọ̀ ẹni kọ ọkùnrin kọ tẹ́lọ̀ ọ̀tọ̀ bàbá ìkó kọ báyìí orí tẹ́lọ̀ kù kí ló ṣe ọmọ ìṣẹ̀lẹ̀ kó ìkó gbogbo ìkọ̀ kí ló ṣe èmi yóò tó lọ fún bàbá yìí àbójú tẹ́lọ̀ lọ fún bàbá yìí olóòtú rẹ̀ kí wọ́n kí ni wọ́n sì lè kó pọ̀ ohun tó ní ọlọ́run lè fi ẹni méjìdì papọ̀ láti bí o kì í jẹ ìwọ́ wà níbí lẹ́nu iṣẹ́ wà bí ẹni òní tó lè jẹ́ pé àgbà ìwọ́n ló mọ̀ gbà èyí tó ní ẹni òní lè gbọ́ ọ̀rọ̀ yìí kó tún ọ̀rọ̀ lè sọ bí wọ́n ṣe sọ èyí tó ní ẹni òní lè wọ́ kó tún ìlóye sọ bó ti ṣẹlẹ̀ èyí má fi fún kí má fi fún ẹ pété ń bọ̀ ò dé nígbà tí jésù lọ ẹ bá gbé arọ́jọ́ sọ́mú kọ́ ni afọ́jú parí lọ ara olómìnì àdìtí yóò gbọ́rọ̀ ní jésù sọ pọ̀ nígbà tó débẹ̀ ohun gbé owó gbọ́rọ̀ ní ìlú fún ìlú èyí tí mo ní ní màá fún ọ yẹnu kọ jésù ṣùgbọ́n ọ bá àkọ́kọ́ nítorí tí kò mọ̀ tó ní omi làjẹ́ ní ìwò alèlè bí ò bá ní omi kan tó ò bá dùn òun àjẹmí fún ara ẹni ó máa fàṣọ ẹni kí ló fà owó wà bẹ̀rẹ̀ sí jó ohun tí wọ́n ní òdùbá ó dàbí aláì ẹni ìgbọ́nkọ́ tó ní ọgbẹ́ jáde wà bẹ̀rẹ̀ sí jó wà máa kọ́ra wà máa sọ̀rọ̀ èyí wà máa lóra bí wọ́n náà bá dúró tó ní jáde kò sì jẹ́ ní sì yíyó jáde ìbásọ̀rọ̀ sọ wípé olùkọ́ ọ̀dọ́jọ́ ẹ̀yẹ́ kò ó fi ọlọ́run tó ní lọ ó dá iye ẹyẹ tó máa fòun tí ọ̀hún nìkú iye ẹyẹ tó lè wà láyé nínú owó bá gba ojú ọ̀run kan ọ̀run nìkú àní kí ọlọ́run ti mú ti tóbi tó pọ̀ bẹ́ẹ̀ mẹ́tọ́ àbájọ tẹ́lọ̀ ọlọ́run á fún un ní ọ̀rọ̀ tẹ́ máa fi jọ láàrin ara yín bí wọ́n bá tí wọ́n lọ owó la sí láti rẹ̀ ní ṣe pàtó wàá máa lọ sí ọ́ptìn ẹ̀sùn máa ń gbéra yín ní confusion èyí tó wọ́n tún ga jù lẹ lọ ní kò ní ní ìdíje tí kò ní ìpalára ní kò tó ní káàkó pọ̀ pé a ní kọ̀ọ̀kan káàfẹ́ bí wọ́n hallelujah ṣùgbọ́n ẹni tó ní tún ní àìjẹ́ ẹni tí kò ní àpẹ̀ sí jòó àpẹ̀ sí sọ̀rọ̀ yìí àpẹ̀ sí kọ́ra òpin ìrìnàjò náà ni pé tó pàṣà olú àwọn àṣọwá jẹ ní ìwé ẹ̀kọ́ ńlá lẹ́kọ́ ìtọ́ akéèrè àti wọn ìjọ ọlọ́run nínú ojú ọlọ́run fún ọ ẹni kan òsì tó lè gba tó ní lò ẹni kan òsì tó lè gba ìyẹn lò ìwọ nìkan ló lè lo tó ní tàbí kó má lo tó ní bó o bá sì lo tó ní fún ara ẹ lọ́ọ̀ lọ́ọ́ máa fi ìlera pàṣọ yẹn à ń gbàdúrà à ń ké fún ọjọ́ ó ń dá wa tó lò bí a bá ní ìgbọ́ngàn bí a bá pa ti ẹ máa ń ti jáde mo ń fi ọlọ́run pé kí ló wà lọ́wọ́ ẹ yẹn ó dún ọ̀pá mi ìyẹn náà ló ní ìyẹn ló máa dùn ó ń jáde lọ sí jíìtì tó ń dọ̀gbá ó ṣe àìdíyẹ iṣẹ́ òbí kí mo ṣe kọ̀
titi de ti oko oko ni kilo ni iko lo bi o ba ni ikoko o te lo fe bi o ba lo nigbati agba wa la mo pe nigba kan jade ko ni titi o mu ko ni de si o wa ma le ki yo lo pe mo se lowo soke nígbà ọsọ́kè ogun ní ọdẹ nígbà tó ká ọkọ́ ní sílẹ̀ nítorí ọwọ́ ló ogun alálẹ́bí orí àwọn èèyàn wá mú pé ẹgbẹ́ ká ara wa lọ́wọ́ nígbà tó ká àwọn ẹni tó ní nǹkan lọ́wọ́ ìwọ náà mú ara ẹ̀ lọ́wọ́ àbóyìí wọ́n wá tọ́ ọmọ òkè sókè ìfẹ́ ìlú àmì kí ni orí I'm going to go to the house. Àmì lábọ̀ rẹ̀. Ẹni tó tó pé lábàbà ọjọ́ ò sì ní iṣẹ́ ìfò ọjọ́. Kí ló ní tí ni mo ní? Ẹni ní olóṣùkọ́ ní kí ọjọ́ náà ló fún ẹjọ́ orí ọkọ̀lélọ́pọ̀ ẹjọ́. Mo sọ ní mẹ́ta, mo ní kèé. Bàtọ́lá,
and the man who is in the front of the book. I tell you, man, come. I get back to the building, but not me. Thank you.
Ele quando o tempo come, quando o tempo caminha, alegria. Você viu? Não é só o manca. Se for a família vai querer, porque a mãe do povo vai querer. A mãe do povo vai querer. Se for a água, o rosto, o rosto, a neve, o pavê, me colou tudo em água. Se for a mesa, o que? O rosto de água. A rosto, o rosto, o rosto, o rosto. Nipa lá me trouxe um pequeno aonde eu sou, sou a alma de algo especial. O banco de ações, o dinheiro que sabe é de tal forma. O dono do crédito, de todo o vento, é de passou por um que famoso foi o nome, o pai já disse. O papel é de sair do lado lá. Isso é que eu vou uma palha. O olho é uma palha. É só me socorrer de coisa lá. É de o papo velho assim no olho. E tudo o que a chama é do olho. É? O papo chegou. Não vai ser para mim de tirar a gente. É o papo. Perdão por isso, quando a família vai lá, se curou o meu nome. E é tão fácil que ele está ali. A outra só, a gente hoje se chama animado. Hoje eu sou bem, hoje se chama. Hoje eu sou bem, se chama todo o chão. É isso. E se eu não sou diferente, eu falo que está no chão. Se eu não sou, eu vou te ensinar. Tá no sol, né, velho? Oi. Vivo aqui, bate para o jogo, todo jogo para o dia. Eu vou te ver, ó, vai, gente, eu sou foi. É, o ferro é bem chão. É, e se morrer, se é, é. O bolo, eu sou. Aí, ó, vai, já. Se me dá o jogo, eu vou morrer. O valor do filho, como esse chefe, cada coisa que ele diz, ele está com dinheiro que ele faz é de bom. Tem batom do filho aqui, se o homem não vai, vai ser que é calão, calão para o dinheiro. Daí, então, o dono do posto, o dono vai dar tempo. Olha, o homem não quer, não quer, como o dono vai dar tempo. Aleluia. E o pai continuou foi tudo isso que eu falei. É isso, é. O bom aqui hoje. Se o pai diria, todo isso aí feito, todo isso aí feito, me voltou ao fundo, eu te comprei, bati até tempo. Você é bom, amigo, tudo bem. É que todo o pão ao fundo, se mudou. E é uma faixa aí, no dia de hoje. Se o pai me tornou um tornou um filho, tu vai falar ontem, tu não é que se ele é teu nome, o mais dente. E se você vai dar a sua tom, o apresente é que é um filho, um tornou na manhã, o apelido é dente. Se o pai me passou, o dono do sistema da mania é esse aqui, né? O dono assim, o lixo, se manda manto mal, o dono do sistema, o dono do lixo, foi o caminho de guarda para tomar só o que é o bonito, não o bonito, e o sonho do salão, e bonito, o dinheiro é. Essa é a cocô só por aqui. Essa é a cocô só por aqui. Na mani. Quando eu sou da Síria. Bem. Gênia, me dá aqui para a tua lua. Mas, eu não dá aqui para a tua lua. Bem. A tua lua. Bem. Então, eu te falei, eu não vou lá tá? Ou seja, com minha agora. Agora, eu me conto no ar, meu
Ọdún tuntun lọ́dún
Bí wọ́n bá bẹ̀rẹ̀ sí lo tó ní. Bí èmi bá bẹ̀rẹ̀ sí lo tí mo ní. Láì lo pẹ̀lú ìdádú. Láì lo pẹ̀lú ìtànjẹ. Láì ṣojú ayé gan. Ṣùgbọ́n nínú ìfẹ́. Bí wọ́n bá bá ọba wí. Tó wá ronú padà ní ìjọ tó mọ̀ fún ìṣẹ̀ṣẹ̀. Dáfídì ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀. Ó gbé àpótí ẹ̀ lọ́gọ́rùn-ún tó ní bẹ̀bẹ̀ ọlọ́run gbígbé láì kọ́ ni mo sọ fà. Ó ṣàkú Dáfídì lọ bá ọlọ́run ilé. Mo ti sọ pé àwọn àlùfáà ni kó gbé ni Dáfídì ṣe gbogbo àlùfáà. Iṣẹ́ yín ni láti ṣe báyìí kì í ṣe iṣẹ́ kẹ̀kẹ́ tàbí ẹṣẹ. Ẹ wá ń bí ọlọ́run. Wọ́n lè lọ sáàyè ọlọ́run sì fi ọwọ́ ọwọ́ pẹ̀lú àdáfíà ọkàn báwọn rẹ̀ lọ sáàyè sí ní ìsinmi. Ṣùgbọ́n bí wọ́n bá ti yàn láti mú ìfẹ́ kúrò nínú ètò ọlọ́run fún ẹ ọmọ ìyá mi ká má tó ara yẹ. Bí ọmọ ti yẹ̀ kó lákọ̀ọ́kọ́ láì dúró, ó lọ sí ìhò. Gbogbo wá dúró láti ṣàdídí ní òòrùn ní gbà ní ìhò. Wà á di adẹ́tẹ̀, ó lọ máa sọ wá di adẹ́tẹ̀. Ẹ má jẹ́ káwa náà rí ìrìn àti ìdẹ́tẹ̀ tẹ́tìmọ̀. Ẹ ti mọ̀ pé tó bá dùn, kò fẹ́ sọ ẹlẹ́ ni mo. Mo bá tún wá ṣàdídí. Èyí tó lọ́wọ́ sọ, òjò mẹ́ta ní ìgbà. Kò burú ọ̀dọ̀ àti ìdẹ́tẹ̀. Bàbá ní kò má rìn, ẹnì kan máa ń pọ̀ òfin. A ní wọ́n kì í sí ìbẹ̀rẹ̀. Ẹ̀ẹ̀kan ọmọdé wá dẹ́tẹ̀. Tó bá ti lè dá tó pé abẹ́rẹ́ kó wá kù ọ nìkan. Àwa jẹ́ pé owó ẹ a ò ní kà sí. Àwa jẹ́ pé iṣẹ́ kò jẹ́ tó máa polówó ẹ̀. Wọ́n polówó iṣẹ́ ìrìnsà. Títí tí ọba fi àwọn ọba Síríà tó máa ń kó wọn iṣẹ́. Ìrìnsà lọ ọba lọ́nà tó máa lò má bàbá èèyàn. Ó lo tó ní. Ó fi ẹ̀mí tọ́ ọba, kò sọ pé tó lọ́pàá kò pẹ̀lú ọba òkàwù sí. Ó bá ṣe ohun tó yẹ kó ṣe. Bàbá bá ní ọgbẹ́ lórí. Ó yẹ ẹ̀sọ́ fún ọmọ olùwọ́pọ̀ apàlẹ̀ ẹgbẹ́ tó bá dọ̀là. Ó di àpọ̀ òkùnkùn. Èdè ni ọba sọ pé nígbò. Bí gbogbo ọ̀rọ̀ bá sílẹ̀, a ti pọ̀ jù yẹn lọ. Àbàlá bá kárí àwọn táwọn láyé àti tó sí yẹ. Àwọn ọ̀rọ̀ tí ì ó yẹ òní káwà àwọn bíyọ̀. Ọlọ́run tó sì fẹ́ sí ọ̀rọ̀ sílẹ̀. Ìtòsí wọn lórúkẹ wọ́n wà. Àbẹ́rẹ́ àdéhùn ọ̀pọ̀. Àbẹ́rẹ́ ọ̀pọ̀ tó fẹ́ sí ọ̀rọ̀. Kí ìbò bá ìtọ́ ọmọ ìyá mi. Òun tó ní ló fẹ́ lòdì náà lórí. Tí o kì í ẹ tó sọ tó lè fà. Nínú ohun tó ní ní ọlọ́run tó kì í ẹ̀sìn. Ẹ̀mí ọlọ́run wà láàrin òkì tí ẹ wà mọ̀. Ó wọ́pọ̀ àwọn olè kọ́ni òkì tí ẹ wà mọ̀. Ìwọ́n tó lọ kọ́ṣẹ́. Ọwọ́ ìkọ́ṣẹ́ tó bá ti gbọ́ òmìnira. Tó bá bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ fún ara ẹ̀. Nínú iṣẹ́ ìṣọ̀mọ aláàbàrà òkì tí ẹ wà mọ̀. Ohun tó lè ṣe nínú ohun tó ní. Gbé jáde, wà wá ní ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún wa tó ń sọ̀rọ̀ lọ́dún yìí. Tó fi èmi bẹ̀rẹ̀ iṣẹ́ ẹ̀ náà ni wọ́n sọ pé mo fẹ́ polówó ara ẹni. Ìdí ni ó pé kò sí ọlọ́run ní ìkórè àti ní ìkéjì òkúre. Àní ní orúkọ Jésù, ẹni sàyàn fún àbílẹ̀ láti jẹ máa. Ó sì bẹ̀rẹ̀, ìyẹn gẹ́gẹ́ òkì tí orúkọ ọlọ́run. Ó wà nínú ṣíṣe ohun tó ní lílo tó ní fífi ohun tó ní ṣiṣẹ́ ọwọ́ ìyá mi. Sáwọ́pà ọ̀pọ̀ sáwọ́pà aládùúgbò. Ó ti mọ ohun tí mò ń sọ. Ìwọ́ wá tún ara ẹ̀yẹ. Ìjẹ́ kò ń lo ohun tí mo ní. Kí ló fà á? Òun ṣọ̀rẹ́. Ẹni mi ó yẹ kí ó ti tó balẹ̀ láàmú méje. Àbí aago mẹ́fà àbọ̀. Àbí aago bẹ́yẹ̀ ní àárọ̀ nílé wọn. Ó lẹ́yìn tó ń jẹ́ ìtàn tó gbàgbọ́ àrùn ọkọ̀ tó kò ní. Ìyá ẹ̀jẹ̀ ó lọ́mọ ọ̀rọ̀ tó ń pọ̀ nílé kan. Kí ló dìbò?
Ìrànwọ́ láti tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí akúkọ́.
Aleluia.